a kì í ṣọ̀rẹ́ èrò káyọ̀. Bó pẹ́ bọ́yá oníkálukú àgbálẹ̀ ẹ̀ lọ. Bí pẹ́pẹ́ furu èèyàn bá pọ̀jù nípa wípé gbogbo ọmọ aráyé ní pòkìkí rẹ̀ tí ó sì fẹ́ dàbí wípé ó gbé ara lé wọn, àwọn àgbàlagbà máa fi òwe yìí rán létí wípé àwọ̀ fẹ́lẹ́ bonú kò dí àríkùn àṣebì. Bẹ́ẹ̀ kẹ̀sìrẹ́ gbogbo aláàmú lọ́dàkùn délẹ̀, èyí inú run gangan elédùà lọ́mọ́. Àbí ìṣọmọ aráyé tí ń fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde. Ìjẹ̀bú wa pé má nára rẹ kó fọ́wọ́ nẹ́nìyàn. Òwe lẹṣin ọ̀rọ̀ o, ọ̀rọ̀ lẹṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá.